bàbá àgbà, bàbá àgbà. Ìyá àgbà, ìyá àgbà. Ìyá, ìyá. Bàbá, bàbá. Ìyàwó, ìyàwó. Ọkọ, ọkọ. Òbí, òbí. Ẹ̀gbọ́n obìnrin, ẹ̀gbọ́n obìnrin. Ẹ̀gbọ́n ọkùnrin, ẹ̀gbọ́n ọkùnrin. Àbúrò obìnrin, àbúrò obìnrin. Àbúrò ọkùnrin, àbúrò ọkùnrin. Ìbejì, ìbejì. Ìbẹta, ìbẹta. Ìyàwó tuntun, ìyàwó tuntun. Ọkọ ìyàwó tuntun, ọkọ ìyàwó tuntun. Ọmọ tuntun, ọmọ tuntun. Irun imú, irun imú. Apárí, apárí. Irùngbọ̀n, irùngbọ̀n. Àwọn èèyàn, àwọn èèyàn. Àwọ̀ pupa, àwọ̀ pupa. Àwọ̀ òféèfé, àwọ̀ òféèfé. Àwọ̀ ewé, àwọ̀ ewé. Àwọ̀ aró, àwọ̀ aró. Àwọ̀ funfun, àwọ̀ funfun. Àwọ̀ dúdú, àwọ̀ dúdú. Òdòdó, òdòdó. Fìlà, fìlà. Gbọ́, gbọ́. Ríran, ríran. Gbóòórùn, gbóòórùn. Jẹ́wò, jẹ́wò. Ọpọlọ, ọpọlọ. Ẹ̀dọ̀ fóró, ẹ̀dọ̀ fóró. Ọkàn, ọkàn. Egungun, egungun. Iṣan, iṣan.
ẹsẹ̀ ẹsẹ̀. Àtẹ́lẹsẹ̀ àtẹ́lẹsẹ̀. Etí etí. Imú imú. Ìka ọwọ́ ìka ọwọ́. Ìka ẹsẹ̀ ìka ẹsẹ̀. Àtàǹpàkò àtàǹpàkò. Ọwọ́ ọwọ́. Ojú ojú. Ahọ́n ahọ́n. Ẹnu ẹnu. Orí orí. Eyín eyín.